olólùfẹ́ àwọn gbajúgbajà olórin fújì méjì ni tí wọ́n wà lókè téńté lágbolé fújì lásìkò yìí. ìyẹn aláàjì wàsíù alábí ọdẹtọ́lá ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma Wonder àti aláàjì saheed okunola ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá ni wọ́n máa ń kásanra sí wọn tí wọ́n sì ń kí wọn lórí àwọn ìgbésẹ̀ méjì tí àwọn méjèèjì tán gbé láàrin ọ̀sẹ̀ kan síra wọn, ìyẹn lọ́sẹ̀ tá a wà yìí àti ọ̀sẹ̀ tó kọjá. Ǹjẹ́ irú ìgbésẹ̀ wo ni Saheed Òṣùpá àti Pasuma gbé èyí tó wú àwọn olólùfẹ́ wọn lórí tó fi ń kására sí wọn? Ó máa ní ti àwọn obìnrin méjì kan tí wọ́n ṣàánú wọ́n sì gbé lọ́wọ́ sókè láàrin òbítíbitì àwọn obìnrin tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé fọ́nrán obìnrin kan tó ń kiri oúnjẹ tó ń kọrin bíi tó ń kọ àwọn orin Pasuma tó sì ń lo ohùn bí ohùn Pasuma inú kọ́kọ́ lù sí ìgboro táwọn èèyàn ń pe ìyá náà ní ìyá Pasuma tó sì ń sọ pé káwọn èèyàn jẹ́ kí fọ́nrán náà kó dọ́dọ̀ Pasuma nítorí pé olólùfẹ́ ẹ̀ ní ìyá náà àti pé ó gbọ́dọ̀ ràn án lọ́wọ́. Nígbà tí àwọn èèyàn fọ́n fọ́nrán náà kiri ló máa padà dọ́dọ̀ Pasuma tó wà lókè òkú tó ti ń kọrin ni Pasuma sì kéde wípé káwọn èèyàn kí wọ́n jọ̀wọ́ kán bá òun wá obìnrin náà. Kódà Pasuma tó pe obìnrin náà ní ìyá Pasuma tí àpò èèyàn sì mọ̀ pé bí Pasuma bá fi lè padà ṣàwárí ọmọbìnrin náà ó ti bọ́ sínú owó àti inú ayé gidi. Èyí ló jẹ́ káwọn èèyàn máa kàn sára sí wípé ẹlẹ́yinjú àánú ni àti pé ọ̀pọ̀ àwọn olórin míì ni wọn yóò pè sírú àkíyèsí bẹ́ẹ̀ tí wọn yóò ṣe bíi pé àwọn ò gbọ́. Lásìkò tí eléyìí lọ ni obìnrin kan tí wọ́n ń pè ní Àṣàkẹ́ Alálùbọ́sà nínú ọjà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní fọ́nrán tiẹ̀ tóun náà ń kọrin Òṣùpá tó sì ń jẹ́ kó dì í mọ̀ pé ibi tí òun nífẹ̀ẹ́ Òṣùpá dé bóun bá ní owó láyé òun lè ràn gbogbo orí owó òun lé orí Saheed Òṣùpá. Nígbà tí wọ́n fọ́n fọ́nrán náà dé ọ̀dọ̀ Òṣùpá ìní Òṣùpá máa ṣe nǹkan tó jọjú tó yà àwọn èèyàn lẹ́nu gidigidi. Níṣe ni ọba orin gẹ́gẹ́ bó ṣe ń pè é ló máa gbéra kúrò ní ilé ẹ̀ lẹ́kọ̀ọ́ ó máa wá obìnrin lọ sínú ọjà ní ìlú Ìbàdàn. Kò wò wípé òun ní òkìkí àti wípé irú òun ni yóò wá máa wá èèyàn lọ sínú ọjà nìbàdàn. Níṣe ni Saheed Bàbá ó máa gba àárín ọjà lọ ó ṣàbẹ̀wò sí Àṣàkẹ́ Alálùbọ́sà. Èyí nìkan kọ́ ètò àjọpọ̀ àwọn èèyàn lójú tó fi ń ṣàdúrà fún Saheed Òṣùpá ẹni bó máa ṣe gbé mílíọ̀nù kan náírà fún obìnrin náà tó ti yí ilé ayé ẹ̀ padà báyìí tó sì jẹ́ pé bí wọ́n ṣe ń ṣàdúrà fún Pasuma fún ìgbésẹ̀ tó ń gbé lórí obìnrin tó ń kọrin bí ẹ̀ iná ń fàdúrà náà ránṣẹ́ sí Saheed Òṣùpá lórí àánú tó ṣe fún Àṣàkẹ́ Alálùbọ́sà.